tún dúpẹ́ lọ́wọ́ bàbá tèmi o Adéwálé tí ń jẹ́ Pádónú òun náà ó ti fi lẹ́sẹ̀ sọ́fúnra o wọ́n jà takuntakun o pẹ́pẹ́ ọmọ Yorùbá níbẹ̀ náà adúpẹ́ pẹ́ òkun ẹ̀ṣẹ́ ọlọ́ngọba kò bújẹ pẹ́ burúkú kúrò lójú gbogbo yín ilé kan kò ní sọmọtẹ́ fi sáyé. ẹ bá ń tí bàbá tèmi o late bàbá ayé mọ̀ bàbá àwọn kan ṣe díẹ̀ níbẹ̀ kan tó lọ. àti bàbá wa ó sẹ́ni mi Nurudeen ni ó kí nǹkan má sọmọ tẹ́ fi sílẹ̀ ilé bọ̀ yẹ mọ́ dúwẹ́dúwẹ́. bàbá tàwa o Adam jíjẹ́ Muhammed ní gbogbo jùkú àwọn náà wọ́n ṣe títẹ́ takuntakun o wọ́n fẹ́ kí ọmọ Yorùbá kan túká ìfẹ́ ni wọ́n lò nígbà yẹn ọmọlámi gbèsè o wọ́n fi dẹ́gbẹ́ yìí sílẹ̀ o yìí nìkan kò ní ṣe wá. àti bàbá wa ọ̀jọ̀gbọ́n John bàbá. Lọ́wọ́ lọ́wọ́ bá ọ. ọba lábẹ́ màsásí Elédùmarè ọba tó ní gbogbo pọ́lọ́. kábíyèsí ọba àbàgbà ọba arúgbó ọjọ́. èmi débi mo ṣe dé. ọmọ bàbá àdúrà ọmọ balẹ̀ bí ọ̀hún ara ń jó. ìbò bẹ́ẹ̀ láwọn àgbẹ̀ ìṣeré lọ́wọ́lọ́wọ́. ìbá ń lọ ọba. ọba rọ́kùn májìdì. alágbára kábíkábíyàn. òkè ìjàmá pèpè. ọba gbanigbani bàbá Elédùmarè ọmọ ṣọ́nṣọ́. ìbò bẹ́ẹ̀ láwọn àgbẹ̀ ìṣeré lọ́wọ́. gbogbo ẹgbẹ́ alágbàdo gbogbo yín pátápátá ńlá kí o. gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ gbogbo lọ́pàá lọ́pàá ọmọlábí mo kí yín. wọ́n ní kúlẹ̀ làǹkárá lẹ́ kápọ̀ fáìlì làǹkẹ́rọ̀ ọmọlábí bẹ́ẹ̀ sì mo mọ̀ kí gbogbo wa pátápátá o. alábẹ́sì ìyáléléré ẹni tí yóò bá mọ̀ mí. èmi lọmọ tó ń jẹ lẹ́nu láwáláwá ọmọ bàbá àdúrà tó ń kọrin balala nílé ìfádàbí o. ọmọ bàbá kẹrùbù ló ń kọrin lọ́wọ́lọ́wọ́. Àbí ó ṣe máa wọlé mọ́ kí ọmọ tó ṣe ní iye ṣe mọ́ dúpẹ́dúpẹ́. Gbogbo wa pátápátá lọmọ Yorùbá. Àtẹ̀kùn àṣàwò láti ń bẹ nínú wa. ọmọ Yorùbá ni wá ọmọ láti ń bẹ̀sẹ̀ ẹja ṣe kódà. Kíkó bẹ́ẹ̀ má bàjẹ́ o.
Plato yẹn lápapọ̀ ẹ̀gbọ́n bí mo ti rí. Etí inú. Ẹ máa gbọ́tọ̀ kékeré kan lé ní. Ohun tó ṣẹlẹ̀ tí kò bẹ́ fi ń jẹ́ kò bẹ́. Ìnílẹ̀ máa pọ̀ ọmọ lámì fèsì máa ṣàlàyé fún gbogbo wa. Nígbà ayé àwọn bàbá wa, Ọlábẹ́sì jẹ́ gáìdì. Ìyẹn ọ̀rọ̀ yàn. Àlọ́lẹ̀ ọ̀rọ̀ yàn. Ìyẹn lọ bá wa lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ yàn pápá gangan fúnra ẹ̀. Ó tó fi ilẹ̀ ṣaṣọ bọ́ra mọ́ lámì bẹ́sì máa sọ̀tàn kékeré yẹn. Ipò bí Hausa láyé o. Ohun tó fi ń jẹ́ ipò bẹ́ẹ̀. Ipò bẹ́ẹ̀ ni wọ́n pè é. Ibi ajẹ́ wà, ibi ọwọ́ wà, ibi ọlá ti ń sọ bí ìlẹ̀kẹ̀. Wọ́n ní bọ́mọdé ò bàbá tán bà. Ẹ bá rọ̀bà o, àrọ̀bà tẹ̀lé yẹn bàbá tán. Ìtàn lè ní bọ́ ọmọ lámìrì ìbọn sí jẹ́gẹ́dì. Ìgbà tí bàbá wa ọ̀rọ̀ yàn, tán gbéra láti lè fẹ́ ọ. Ìtàn tí mo fẹ́ sọ yìí, mo gbọ́ lẹ́nu kábíyèsí o, ọba. Bàbá Lámìdí ni ikú bàbá yẹyẹ o, kéyìn lọ yọlé. Wọ́n ní ọ̀rọ̀ yàn ìgbà tó gbéra o. Wọ́n lọ sí wọ́ọ̀rùn. Ó jagun lọ torí jagunjagun lọ̀rọ̀ yàn. Ìgbà tó dé bẹ̀rẹ̀ kẹ́ máa gbọ́. Wọ́n jagun, wọ́n ṣẹ́gun. Tó jẹ́ pé tán bá ń lọ, tán bá jagun débi kan ọmọ lámì bẹ́sẹ̀ tán bá ti ṣẹ́gun. Wọ́n fìdí rẹ̀ ní síbẹ̀ yẹn Ọlámẹ́sì wọ́n máa gbé. Ìgbà tán bá bẹ́ẹ̀ títí. Àmì ara máa sọ ọ̀rọ̀ yàn. A ní àìjí débi tá ń lọ. Bàbá débẹ̀ máa jẹ́ kẹ́ mọ ọmọ ogun pátápátá yẹn kí n sọ̀rọ̀ mi ọ̀rọ̀ yàn. Ìwà tó tó yá, wọ́n tún sún síwájú. Bàbá ti wá rí wípé àwọn ti pẹ́ lájò. Wọ́n ní káwọn padà sílé. Ìgbà tán lélẹ̀ ọmọ Lámìgbèsì ọgbọ́n tó ṣẹlẹ̀ o. Alágbára lọ́rọ̀ yàn ọmọ Lámìsí. Ìgbà tí bàbá padà délé látọ́jú okun wọn. Ṣé yẹn yan lọ Aláàfin? Ọmọ ọ̀rọ̀ yàn wọ́n ti fi jẹ́ kábíyèsí o lórí àléfà. Ọ̀rọ̀ yàn báwo yẹ kó bá ṣe báyìí? Kàkà kí n bá mọ́nú mi jà ọ́. Màá yà tẹ̀síwájú ọmọ Lámìgbèsì ẹ̀gbọ́n tó sọ. Ìgbà tó rán yàn, ó kúrò lọ́yọ̀ alẹ́. Ó darí sílé Ifẹ̀. Ìgbà tí bàbá délé Ifẹ̀, wọ́n ti tún fẹ́ lomi jẹ, wọ́n fẹ́ lomi jọba. Bàbá wòye wípé kí ló ń ṣẹlẹ̀, kí ló dé? Ẹni tó ń fi jọba, ó mọ bàbá wa rán yàn, ó mọ̀ pé jagunjagun ní bàbá. Òun ọba kúrò lórí tẹ, òun ojú òun máa rí ọmọ Lámìgbèsì kò ní kéré o. Ó máa kọjá sísọ, ló bá gbéra, ló bá fẹsẹ̀ ṣeré. Ìgbà tí bàbá wa rán yàn,
wọ́n gorí epo yìí tọ́jọba ọ yẹn líle fẹ́ ọ ìfẹ́ yẹn ní bí ojúmọ́ sí ń gbé mọ́ wá gbogbo wa pátápátá kẹ́ yá mi létí ìgbà tí bàbá gorí àlẹ́ fọ́ ọba wọn ló gbà díẹ̀ bí ọdún díẹ̀ bàbá tún wá gbẹ́ra o wọ́n fàṣẹ ọ̀pá àṣẹ wọn fi tilẹ̀ o yẹn láti ọba wọn ni kò délé fáwọn àwọn lọ sóòtú ogun ọmọ lábísí. ìgbà tí kábíyèsí táwọn sọ̀rọ̀ yàn tó jẹ́ jagunjagun o ìgbà tán dé wọrùn náà wọ́n tẹ̀síwájú wọ́n ní àwọn fẹ́ lọ rí àwọn ẹgbẹ́ àwọn tó ń bẹ níbẹ̀ ṣé wàá la ìyẹn àwa ọmọ tá a jọ mọyàn ọba tí ń bẹ níbẹ̀ nẹ̀ ó ti bẹ̀rẹ̀ láti gbọ́bẹ̀ lọ sí pop novo lọ sí Cotonou gbogbo dasa kàlárí. ìgbà tí ọ̀ràn yàn tó sún síwájú díẹ̀ ní wọ́rùn bàbá sún síwájú wọ́n ní ara ń ṣàwọn ní kọ́ńtẹ́tẹ̀ dúró wọ́n tẹ̀sẹ̀ dúró ẹ̀mọ̀lùtọ́ kọ́kọ́ tẹ̀sẹ̀ dúró rí ìyẹn ládùúgbò yìí wọ́n pè bẹ́ẹ̀ nílùú ẹ̀lẹ́ ṣé yẹn lágọ́ yẹyẹ o ọmọdé mọ̀ àgbà mọ̀ sọ yìí ta ló sọ orúkọ olùyẹ o ọ̀rọ̀ yẹn ni ìyàwó yẹyẹ ẹlẹ́ni wọ́n pé o ṣe yẹn nígbà yẹn ọmọ wa. ìgbà tí ọ̀rọ̀ yàn tó dẹni tó ṣe bí akíyan tó fi lẹ̀ ṣaṣọ fúnra o tó di bí pọ́kú ó ti sọ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní tí n bá ti kú ìṣèkú mi ò kẹ́ má ṣe pé sí ìsọdọ̀ ṣàkẹ́ máa ń bọ́ ṣòun lágbára yín ọmọ tó dúdú àgbogbo yín pátápátá wọ́n pọ̀rọ̀ yẹn wọ́n tẹ́lẹ̀ o wọ́n lábẹ́ sí i lọ́jọ́ ọjọ́sí ló ṣe dùn ló ṣe ń ná. ìgbà táwọn ọmọ lẹ́yìn ọ̀rọ̀ yàn tó wà nílùú ẹlẹ́ táwọn sáwọ́ yẹyẹ o wọ́n jẹ́ wọ́n mú sásìkò wọ́n ṣe bó ṣe wù wọ́n ìṣẹ̀lẹ̀ kékeré kan wá ṣẹlẹ̀ ọmọ alámìbọn sí ẹ̀fẹ̀ tí gbọ́ sí mi dáadáa ṣé yẹn nílùú ẹlẹ́ o làwọn èèyàn ń bí ó ti bí pé wọ́n bẹ̀rẹ̀ fi sí iná sọ́kò bọ́n ṣe ń sọ́kò ọpẹ́ náà sọ́kò kí o iná wá ń fò ẹ mọ̀ pé ilé ọya ilé àti bàbà ṣòun làwọn bàbá wọn lò káwa tó jogún bá sílì àbíjẹ́ra tó fi ń kọ́lé o ṣé ní sọ́yìn o ilé bọ̀ yọ ọmọ lábí rere ìbàdàn sọ́kò iná tó ń fò lálá lókè ó bà lórí ilé wọn ìyẹn àwọn ọmọlẹ́yìn ọ̀rọ̀ yàn àwọn jagunjagun nílé wọn bá jó ìgbà òjò tún wá ń rọ̀ tán wọnú gbódì ẹ̀ ilẹ̀ yọ̀ wọ́n ṣubú wọ́n wá wò ìrùlẹ̀ wo lélẹ̀ yọ̀ tó yọ̀ wá ṣubú kí lóde ìgbà yẹn náà bá gbéra ọmọ lábẹ́sì ìṣe gbọ́ bí mo ti rí wọ́n gbéra wọn ní káwọn pọ̀ sókè rájà wọ́n sún síwájú díẹ̀ ìgbà tán sún síwájú ló wá jẹ́bi tó di ìta gbogbo yẹn gangan ni wọ́n dé ọmọ lábẹ́sì náà bá dúró lára túmọ̀ ọmọ lábẹ́sì ìyẹ kẹ́jì gbọ́.
ìgbà tán débi ọ̀gángán tó di tako ọbẹ̀ nísìnyí ọ̀rọ̀ yàn àwọn ọmọ tó fi sílẹ̀ ara bá fún wọn wọ́n ní ó jọ bí ẹni pé ibi tá a dé yìí ó ibẹ̀ gangan ní ipò bẹ̀ gangan ní náà bá dúró wọ́n jẹ́ wọ́n mú wọn wọ́n bí sí wọ́n dẹ́ tún rẹ̀ sí ṣé ẹ gbọ́ bí mo ti rí ìgbà táyé ńlá tún sí lọ díẹ̀díẹ̀ lókù kan bá tún ṣẹ́ wọlé gbogbo Benin Republic ìyẹn lámọ̀ sókù dáhùn mẹ́ lókù yẹn lé púpọ̀ gidi gan gẹ́gẹ́ tí kẹ́gbọ́ mi lókù dáhùn mẹ́ ó lágbára gan ó lábẹ́ sí iṣẹ́ gbọ́ àwọn tó bá mọ́tò ló lè yé. Làwọn ọmọ ọ̀ràn yàn wọ́n bá tún wò ó ṣébi tadé tara ti tu wá láti mọ̀ pé ibi kankan nípò bẹ́ẹ̀ kí ló tún fẹ́ wálé lọ nílẹ̀ yìí o. Wọ́n bá tún ta kankan wọ́n sún síwájú wọ́n tún lọ sínú ìlú kan ẹ̀ mọ̀rúkọ ọ̀tán pé o ọ̀làmí bẹ́ẹ̀ sì ṣe ń sọ. Ibẹ̀ gangan ni wọ́n pè ní jè ìyẹn ọ̀rọ̀ yìí jè. Ìgbà tán débẹ̀ wọ́n sá wọnú lẹ̀ náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo ṣe sọ́la kọ́kọ́ yẹn ní ìlú ẹ̀lẹ́ o bọ́jọ́ bàrọ̀ o wọn lábẹ́ sí wọn máa ń ṣubú ilẹ̀ komi ẹ̀wọ̀n kò máa ń yọ̀yàn wọ́n bá tún sọ pé ilẹ̀ eléyìí ó jọ bí tá a ti sá wá a ò ní lè dúró ó yẹ ká tún sẹ̀ síwájú ọmọ lámì pẹ̀sẹ̀ àwọn ọmọ ọ̀rọ̀ yẹn o. Wọ́n tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí jagunjagun wọn ìgbà tán tún dé wájú ọmọ lámìbẹ̀sì wọ́n tún dé ìlú kan tó ń pè ní Kétu ọlábẹ̀sì kì í ṣe ẹgbọ́ bí mo ti rí. Wọ́n pè bẹ̀yẹn ní Kétu kò bẹ́ ìgbà tán tún kúrò ń bẹ̀ ibẹ̀ rọ wọ́n tún padà sẹ́yìn wọ́n ní ogun tó ń jà wá ìyẹn kún dán wọn mẹ́ ó ti máa sọ fẹ́sì pátápátá ẹjẹ́ padà sẹ́yìn síbi tá a ti ń bọ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí kì í ṣokú ọdún ọmọ lámì mẹ́sì yóò pẹ́ gidi gan kan tó padà sí lóko bẹ́ẹ̀ lé wọ́n wá ń wá bí tó ti kúrò wọ́n mọ wọ́n ní ọjọ́ bíi pé ibi gangan ni ó dàbí pa àgbà bí ó dàbí pa ọsùn sí bí. Ló ṣàkàn bá kọ́ sí wọn ìyẹn òṣà ọ̀rọ̀ yàn ṣé mọ̀rúkọ tórúkọ òṣà yìí jẹ́ òṣà náà ṣóun ló dàkúlẹ̀ bọ nípò bẹ́ẹ̀ báyìí ṣóun ló ń pè lóńdó òṣà ọ̀rọ̀ yàn ni Ondo kò bẹ́ẹ̀ kó gbé gbogbo wa ọ̀làbẹ̀sì kẹ́ bá mi sami. Ondo ló wá kọ sí wọn ó ní ẹ mọ̀ pé láyé àtijọ́ bẹ́ẹ̀ mi ṣe máa ń gbé wọn nínú kérúbù àbí sẹ̀lẹ̀ àbáláṣọ ara ọ òṣàlọ́ ń lo tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe é gbọ́ mi dáadáa ẹni tó ṣàyẹ̀ngù ló bá kọ sí òun ló bá sọ fún wọn pé ó dàbí pé ibi gangan ni ìgbà yẹn náà fara balẹ̀ gbogbo àwọn irun tán dà sílẹ̀ tán sá lọ fọ́kùn dá wọn mẹ́ wọ́n bá ní wọn ńlá kankan wọ́n padà náà bá dúró ìgbà yẹn náà padà sọ́ọ̀lù yóò lórúkọ yẹn gangan wọ́n ní ipò bẹ́ẹ̀ ṣóun lámọ̀ sí ipò bẹ́ẹ̀ báyìí ọmọ lámì mẹ́sì bó ṣe pé orúkọ nìyẹn. Ìlú àròlé Ọ̀rànyàn ìlú Ọ̀rànyàn gangan lọmọ tó dúdú ẹ gbogbo wa pátápátá. Kábíyèsí ọba wa tó jẹ láwáláwá yìí ọba ẹlẹ́sìn Kámílì àròlé Ọ̀rànyàn
mo ṣí fìlà fọba láìní. Yẹ̀sùn ọba kójọ kó pẹ́ lágbára lọ́mọ ọba ọ̀gá tó yìí nìkan kò ní ṣọba láyé àdọ́gba àtijọ́ yẹn kẹ́ẹ̀pẹ́ kẹ́ẹ̀pọ́ kẹ́ẹ̀pẹ́ kẹ́ẹ̀fọwọ́páwọ́ kẹ́ẹ̀pẹ́rẹ́kì jóbi yẹ̀sùn ọba tó kókó pẹ́pẹ́pẹ́ láṣẹ lẹ́nu mọ́rin lágbára lọ́mọ ọba ọlọ́run má máa gbà jẹ́ fún gbogbo wa. Àmì o. Ọlọ́run má dákun má ṣe bàgbà yín jẹ́. Àmì o. Ọlọ́run má bá dákun. Àmì o. Bàbá lókè lókè. Àmì o. Olówó àtàbọ̀bọ̀. Àmì o. Ọlọ́run má dákun má ṣe bàgbà yín jẹ́. Àmì o. Ọlọ́wọ́ lọ́wọ́ ká lálàáfíà gbogbo ọmọ Yorùbá. Àmì o. Ipò bẹ́ẹ̀ làwọn àwàdàgbé ń kọrin wa. Àmì o. Ọmọ kò bẹ́ẹ̀ lè ní kan lábísí olórin ọba. Àmì o. Èmi lọ́mọ bàbá àdúrà ní tálálá. Àmì o. Bàbá onírun jọ̀rọ̀jọ̀rọ̀ gbogbo yín lẹ mọ̀ o. Àmì o. Irun yẹn kù dáadáa ó máa ń wọ́lẹ̀ lẹ́yìn o. Àmì o. Tó bá doṣù kẹfà máa ń sórí òkè o. Àmì o. Ọlọ́run má bàgbà jẹ́ fún gbogbo wa ní àṣẹ. Àmì o. Ọlọ́run dákun má ṣe bàgbà yín jẹ́. Àmì o. Bàbá mi. Àmì o.